ọjọ́ ti lọ́nà. Èèyàn ọmọge kí ló ń ṣẹlẹ̀? Ó kàn fún ibi tí ẹ bá bà látàárọ̀ ni. Ẹ jẹ́ kí n gbé yìí. Ẹ jọ ṣe ẹmọ ẹ̀já gbé ní street. Mo ní GPS lórí fóònù mi. Bóyá mọ ibi tó ń lọ torí màá kún ẹ lábú. Ọlọ́run o, ẹ̀yọ́ obìnrin rẹ wà gan ni o. Champion yìí o. Ọ̀rẹ́ mi, mo rò pé ó máa pa driver alákọ̀ọ́kọ́ yẹn. Ó yẹ kó o ru sí wẹ́wẹ́ ni. Àgbéjáde tuntun Borrow Me Data látọwọ́ Glo. Ṣáàtẹ *321 àti àmì #. Bó o tiẹ̀ ní owó ìpè kankan lórí aago rẹ̀. Ìlànà ètò data àti láǹfààní láti lo ẹ̀rọ ayélujára yìí wà fún àwọn oníbàárà tuntun àti àwọn tó ti wà pẹ̀lú wa tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni o, gbogbo àwọn oníbàárà wa pátá yóò jẹ àǹfààní ọ̀pọ̀ data tí ó tó ìdálọ́nà ogún ní ti ètò data akóniléógbélé ti Glo Stay Home Data Plan. Glo.